mamare, Muibi mamare o. Alhaji Ibrahim Adeniyi ní sọdún lónìí. Ẹ bá mi pè Muibi o, ẹ bá mi kí Muibi. Alhaji Ibrahim tí ń sọdún o, kó pẹ́ láyé. Ẹ bá mi kí Muibi, ẹ bá mi kí bẹ́tà, ẹ bá mi kárí ọlá. Ẹ̀ta oko tí ń sọdún lónìí, kórí jẹ́ ó pẹ́ láyé. Ẹ bá mi kí Muibi o, ẹ bá mi ká Adeniyi o, ẹ bá mi kí bẹ́tà, ẹ bá mi kárí ọlá. Ẹ bá mi kọ́ ọmọ Muibi o, kó pẹ́ nílé ayé. Ẹ bá mi ká Adeniyi o, Adeniyi sọdún o. Ẹ bá mi ká Adeniyi o, ẹ bá mi kí bẹ́tà, ẹ bá mi kárí ọlá. Ẹ bá mi kẹ̀yẹ̀ta oko, kó pẹ́ nílé ayé. Happy birthday to you o, kó tún ṣàmọ́dún. Ìbálòdé tó ní o. Bàbá mi mo wá bèrè o, ṣé ń bẹ nínú ilé ní àbúrò òde. Mo ní ó gbéra nílẹ̀ òdì ìdè pírí ló ń logójì. Òjòjò ní sòwò kó má lè nàjà, kókókó lárọ̀ tá lè gbéra nílẹ̀ òdì ìdè. Ó mọ̀ bẹ ìran ọbẹ̀ níbẹ̀ zọ àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà. Happy birthday to you o. Ọdọọdún là rọ́rọ̀ ògbó, bọ́dọọdún là ra wùsà. Ọdún wálé èdè ká má ṣe rọ́mọ bìlògì àtẹ. Happy birthday to you o. Alhaji Ibrahim Adeniyi bẹ́tà ní sọ́jọ́ bìlò òní o. Àríọ̀lá àjíjọ́lá nàbí o. Ọmọ Muibi tí sọ́jọ́ bìlò òní. Káyọ̀dé wa mọ̀ gbọ́dún dẹnu mi. N ò tó pè é lóko ṣùgbọ́n kọ̀ là ń pè ládé ládé. Àríọ̀lá bẹ́tí ẹ bá ń jẹ́ mo ní ọmọ mi kan, ọmọ nítorí bàbá. Òní ní sọ́jọ́ bí rẹ̀ ọdọọdún là ń róró gbókòríjò pẹ̀lẹ́ ayé. Bọ́dún ẹni bá dé ọlọ́dún dùnú o. Bọ́dún ẹni bá dé ọlọ́dún ní mọ́mọ́dún rẹ̀ ẹ lọ́dún. Bí oyin ṣe mọ̀ tẹ ẹ nínú afárá. Ejò la mọ̀ tẹ lápá. Gẹ́gẹ́ bí èkùkù ṣe mọ̀ tẹ láláre. Òní ní sọ́jọ́ bí rẹ̀ Muibi o. Sùdání Alhaji tí ń sọ́jọ́ bí lo òní. Mo ní tá a bá ń porí akọni, a sì fi dà lálẹ́ gàràgà. Àjíjọ́lá nàbí ọmọ Muibi ní sọ́jọ́ bí lo òní. Mo ní ó wá mọ̀ gbọ́dún dẹnu mi járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n pè é bí ológun àárọ̀. Wọ́n sì mọ̀ pàdé ní kí bí ọlọ́pìn wọn ò fọ́ o. Ilé tìyà o, Adeniyi jálẹ̀lẹ̀ o. Iseyin oro olú ọmọ bẹ́ẹ̀ni ìmọ̀kànlẹ̀ ọmọ sẹ́yìn o. Mo ní bí mo bá relé àwọn bàbá tó bí mi lọ́mọ, gbogbo ẹ̀ ló yé mi yéké. Ìlú Ẹ̀yọ̀ kìkì ẹ̀gàn kìkì àpọ́nlé o. Níbi tí ojú ti rí ní ibùdójọ́ ẹnu lọ. Òlé ọmọ sẹ́yìn oro ọmọ bẹ́ẹ̀ni mọ̀kọ́. Ọmọ sẹ́yìn oro o. Ọmọ odò àgbà tó làlú sẹ́yìn dá o. Ó gbónílé ó gbàdédì o. Tèbí nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ní Adeniyi o. Alhaji Ibrahim tí ń sọ́jọ́ bí lo òní. Iseyin oro nílé o. Iseyin oro ọmọ bẹ́ẹ̀ni mọ̀kọ́. Ọmọ oro tí ń dún námúnámú o. Oro tí kù námúnámú o. Bèrè kí o tó wọ̀ níbi ewé pákí tí ń járí ike. Bí pọ̀pọ̀rọ̀ ń jẹ́ ìbẹ̀lẹ̀ wò tí gé oko ń jẹ́ olúwọ̀ràn. Lágbàdo òjò jẹ́ tọpabọ̀ òde o. Nísẹ̀yìn oro ọmọ bẹ́ẹ̀ni mọ̀kọ́. Ọmọ oro mi ń sá, ọmọ oro mi yàn. Oro tí ń dún námúnámú o. Oro tí ń dún námúnámú o. Ọmọ sẹ́yìn oro ọmọ bẹ́ẹ̀ni mọ̀kọ́. Ogun òjàjàjà, ogun òjàjàjà kókó yín lẹ́rú rí o. Iseyin oro ọmọ bẹ́ẹ̀ni mọ̀kọ́. Arámọ̀lásán Iseyin ló lè ń sọ. Arámọ̀lásán Iseyin ló lè ń sọ.
ọkọ̀ mo mọ̀lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Adé níyì ilé tíya o, mo ní ọjàre pàlọ́ àwọn bàbá tó bí wa. Kulodo, Kulodo tó ti kórè ilé wa o. Kulodo ọmọ tó kú jẹ, Kulodo ọmọ tàlàyé sọ́dún lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Kulodo, Kulodo, ikú lọ́yọ̀ kò lẹ́jọ́ nínú o. Ikú lóko ló dá pọn. Ọmọ òkú ẹ̀kọ́ ìjàgùdù àkàrà. Ìwọ lọmọ adìẹ tó sùn tán ṣe bí ikú ló kù o. Ògògó Kulodo. Ògògó lọ́ta tán o. Kí wọ́n tó lọ́ta tán ọmọ adìẹ dìde. Ǹlẹ́ ọmọ Kulodo tó ti borí ilé wa. Kulodo, Kulodo, ògògó, ògògó, Kulodo. Àríọ̀lá, ìbẹ́ta, ọkọ ní bá bí mẹ́ta ló wọlé tọ̀ mí wá okú ọdún okú àṣeyẹ kẹ́mi rẹ̀ ó ṣe púpọ̀ ọdún láàyè. Ọmọdé fi o ní kò so, ọmọdé fi ìkóso, ọmọdé fi lọ́lọ́mọ ọba níjà. Nínú lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ o. Adé orí Àjọkẹ́ tí ń sọjọ́ òbí lo onímọ̀ ní kórìjọ́ pẹ́lẹ́ ayé. Adé orí Alájà Jẹ́mínát Àjọkẹ́. Ọmọ Ìlọrin àfọ̀jọ́ mẹ́núdò òjòyọ̀ tí ń jẹ́ mọ́rí ilé wa. Àìdè òpóláyáyú ọmọ ẹgbẹ́ ìrìn ọ̀tẹ̀. Ńlẹ́ o, ọmọ Ìlọrin àfọ̀já o. Alhaji Ibrahim, bàbá Ṣọlá o. Bàbá Máyọ̀wá, bàbá Yọ̀mídé, bàbá Àpèkẹ́ Àìṣà tí ń sọjọ́ òbí lo òní. Mo ní kórìjọ́ pẹ́lẹ́ ayé o. Ǹjẹ́ tó bá níta ní kọrẹ́wì sí ọ létí látẹ̀kan. Ọba Kẹ́mi Akéwìlé èmi ń jẹ́ o. Ọmọ ní porí bàbá, ó tún dìjọ́ mi ọjọ́ rẹ̀.